bí màmá mi màmá alùbáríkà alájà àjọkẹ́ Sikirat aka Kádúpẹ́ fashion designer. Happy birthday to you o. Happy birthday kú lọ́lọ́ ìbọn mi rí àwọn Yorùbá ní ẹkú ọjọ́ bí òní àṣeyí ṣàmọ́dún ẹ ó ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé igba ọdún láyé ọdún kan ni a ó jọ péjú ṣẹ̀mí tọmọtọmọ nínú owó àlàáfíà ilé mansion tí ó lẹ́lẹ́gbẹ́ àìkú tí ń ṣe báàlẹ̀ ọ̀rọ̀. Happy birthday to you once again ìyá alálùbáríkà ìyá àyìnlá ìyá àyìnkẹ́ ìyá àlàbí tẹ́sáré sí ẹ̀ńdẹ́lẹ̀ bàbá rẹ̀ lè ṣe bó ti mọ̀ ń pọ́pọ́ jíwá ṣèbẹ́yìn lọ́mọ ṣe bó ti mọ ẹlẹ́wàá ṣàpọ̀n èyàn nílé bàbá kó má nílé ìyá ṣebí lè ṣèbùtú nílé ìyá tó bí ọlọ́mọ. Happy birthday to you once again ìyá alálùbáríkà ṣebí wọ̀ lọ́mọ Ìlọrin Àfọ̀njá Ìlọrin Àfọ̀njá inú dùdú yọ Ìlọrin tó tóbi tó yìí tí ó léegun ẹ̀sìn léegun wọn ọkọ̀ lórí ọbẹ̀ wọn ìlú lágbàdì kéwu ni wọ́n ké ọmọ ají fi kálámù dáwọn lẹ́kùn àyíṣe kọ́ńdúkọ́ńdú ẹni Àfọ̀njá bá tán lọ́rin òkúkú kéré sàólọ́sùn amọ̀yàn lọ́sì ọmọ akéwú bẹ̀rù ọmọ aṣàdúrà dọ̀rẹ́ ẹ̀sìn mi dé lọ́rin òye ẹ̀sìn mi dé lọ́rin òwà Ìlọrin Àfọ̀njá ẹ̀sìn mi dé lọ́rin ẹ̀sìn mi dé lọ́rin òye ẹ̀sìn mi dé lọ́rin òwà Ìlọrin Àfọ̀njá ẹ̀sìn mi dé lọ́rin kíkú má pa màmá mi o àbíyamọ níyá mi o ẹ màmá bá mi kí màmá mi o àbíyamọ níyá mi o kárùn má ṣe màmá mi o àbíyamọ níyá mi o olóyún mi fóṣù mẹ́sàn-án o àbíyamọ níyá mi o kò rọ mí gbà kékeré o àbíyamọ níyá mi o kíkú má pa màmá mi o àbíyamọ níyá mi o kárùn má ṣe màmá mi o àbíyamọ níyá mi ẹ màmá bá mi kí màmá mi o àbíyamọ níyá mi o.